Dédé àsìkò yìí, orúkọ tèmi ni olùkọ́ Akínlábí. Ní èní, a ó máa ṣe àgbéyẹ̀wò ohun tí mò ń pè ní ọ̀sándòru, ohun tí àwọn olóyìnbó ń pè ní eclipses. Eléyìí máa ń wáyé tí ìtànṣán oòrùn kò bá dé ilé ayé àbí tí òye ayé bá bo òṣùpá mọ́lẹ̀. Oríṣiríṣi ìṣíjìbo àbí ọ̀sándòru méjì ló wà. Alákọ̀ọ́kọ́ ni ìṣíjìbo oòrùn tí à ń pè ní solar eclipse. Ìṣíjìbo oòrùn máa ń wáyé tí òṣùpá bá wà láàrin oòrùn àti ilé ayé. Ó máa ń jẹ́ kí ìṣíjìbo òṣùpá kó dènà òye láti oòrùn láti dé ilé ayé. Ẹlẹ́ẹ̀kejì ni ìṣíjìbo òṣùpá tí à ń pè ní lunar eclipse. Eléyìí máa ń wáyé ní tí ayé bá wà láàrin oòrùn àti òṣùpá. Eléyìí máa ń wáyé tí òjì ilé ayé bá bo òṣùpá mọ́lẹ̀, tó máa ń jẹ́ kí òṣùpá kó parí rẹ́súrẹ́sú ní àárọ̀ kùtùkùtù. Níbí ni a ó máa fi àdàgbà ètò ìní sí. Ẹ ṣé púpọ̀, ó dìgbà kan.